Seyàwó yìí mo fẹ́ ń gbọ́ bíi bọ́ọ̀nù. Ẹ jọ̀ ṣé tọkọ tí a bá fẹ́ ràn yìí ṣé ẹ̀gbọ́n ẹjẹ́ kó mà. Ní ilé jó mọ̀ tó tọ̀nà ẹ̀yin fọ́ ẹ̀yin wá dé tó lẹ́mí. Sẹ́yìn lọkọ̀ ńlé. Ẹ̀ ní ṣe ẹ̀sìn family plan. Kí ni gbogbo olú béèrè ìgbà yìí? Ẹ mú ṣe ó ní protocol tá à ń tẹ̀ lé. Okay, mo ṣe. Ẹ̀sìn family plan. O ti bá ẹ ti pàṣẹ nígbà náà. Ìṣẹ́jú mélòó lẹ fẹ́ gbà? Ṣé ó ní ìṣẹ́jú ni? Èmi wá náà lè charge. Ìṣẹ́jú náà ṣáájú o. Ẹ̀rọ ìfẹ́ èdè tí ó gbowó olè. Yàrá kan mo dẹwọ́ délé mi náà fi sọ di sọ táàmù. Kò ṣe wà ókè. Mo wà ókè. Ẹ ṣé ọ̀pẹ wà ókè. Ìṣẹ́jú mélòó lẹ fẹ́ lò? 1 hour mo fẹ́ lò. 1 hour. 1,000 per ìṣẹ́jú. 1,000. Ṣé mo ra àdàbò bò náà? Ibi òkú kankan lọ́wọ́. Sáwọn náà látọ́ máa mú. Ṣé mo ń da àkọ́ sórí bẹ́síìtì mi ni bẹ́síìtì? Ẹ̀yẹ́ máa provide gbogbo nǹkan yẹn náà. Máa ìdí àní sùúrù. Ṣé ẹni mo ti wá rí pé ẹni tó lọ́ di orí ni wọ́n fi síbí rà? Ẹ jẹ́ agbọ́rọ̀ dà rẹ̀ yìí tí ó fẹ́ràn tẹ tó sọ̀rọ̀ ẹgbà. Ọ̀rọ̀ àtẹ́lónú tàn fáwọn èèyàn kọ́ tó máa wọ́n. Ṣọ́yìsì bẹ́ẹ̀ ni mo ẹ̀gbẹ́ ayé sínú ilé kí wọ́n máa gùn yín mọ́lẹ̀ nígbà yìí. Ọ̀rọ̀ gidi ni ẹ bẹ́ẹ̀ kí bọ̀nà ẹ̀sẹ̀ yọ búrẹ́dì nínú ẹ̀. Ẹ kò sí ọ̀rọ̀ ẹ̀tẹ́ ìbálò ẹ̀. A máa ń lò ń gbà.